Àbẹ̀kẹ́ ẹja ló ní bù o. Mo ní o gbéra nílẹ̀ kò dìde dákúmọ̀ dákọ̀jọkọ̀jọ ṣèbó nílò ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ̀ gbolo ní ogbó gbígbógbó tí ń gbó. Mo ní kó dàgbà kó gbó kó pọ́ bí ewé pẹ́pẹ́ tí ń pẹ́. Ó yá gbéra nílẹ̀ kò dìde járe lé àwọn bàbá tó bí ọmọ ìwọ lọmọ wọn ní Ìṣèkìtì láàmú mi rè o. Ìṣèkìtì láàmú mi rè o. Nílé Àbẹ̀kẹ́ ẹja ló ní bù. Ìṣèkìtì láàmú mi rè o. Ìṣèkìtì láàmú mi rè o. Ìṣèkìtì láàmú mi rè o. Nílé Àbẹ̀kẹ́ ẹja ló ní bù. Ìṣèkìtì láàmú mi rè o. Ǹlẹ́ ọmọ wa o. Ọmọ wa ọmọ ẹkùn ọmọ agbógbó mọ̀já o. Ǹlẹ́ ọmọ ẹlẹ́gbòdo ìṣẹ́ ọmọ olóṣì àríhúnjẹ kó sẹ̀gbẹ́ rúdúrúdú ọmọ ajíjẹ fún ẹ̀nìyẹn ọmọ olóṣì àfẹ̀yìntì ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ọlọ́jà méjì tán ná lóòjọ́ tí wọ́n bá ná tí wọ́n kọ̀sẹ̀ wọ́n á tún ná tí ń wo ọ̀ràn yè ọmọ ajíjẹ fún ẹ̀nìyẹn akọni tòótọ́ ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ olódò rèrèrè ẹ̀yìn ọgbà ọmọ alágogo àjílù pìrìngìdì òkè mẹ́rìndínlógún tí ń bẹ nílé àwọn bàbá ti ẹ̀yìn ló mọ̀ di àwọn náà mọ̀ ń tọ̀ sí ń ṣe ọmọ wa o ọmọ ẹkùn láàfin ọmọ ìfẹ́lẹ́mọ̀jọ ọmọ onórèké rẹpẹtẹ lẹ́yìn ọgbà mo ló ti sọdún iná ó ṣe tẹ̀mí nínú àlékún re àlékún ọlá ibi gíga ló mọ onírè rẹ̀ láíláí mo máa níta níperí rẹ̀ látàárọ̀ sọ fún wọn pé àríkẹ́wà Olódùmarè jàǹjà lèmi jẹ́ obìnrin tí fojoojúmọ́ dára bí egbin happy birthday to you o.